ní èmi ò lè fàjọgbọ́n sáwọn ará Ọ̀yọ́ ló lọ́ba ẹ káàárọ̀ Ọ̀yọ́ o ará Ọ̀yọ́ ló lọ́ba. Ọ̀yọ́ ni mí nìran mi ajé ṣe bí Ọ̀yọ́ là á kúkú rí o. Ọ̀yọ́ ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan ọmọ àgbàrá òjò tí bá níjà tí kò dé bàbá ẹni lọ́wọ́ ẹ̀yẹ ni. A ní Aláàfin òní bí ni ká mọ wọ́lọ́ lọ́lá kiri. Ọba Ọ̀yọ́ ìbí ìyàn kálọ̀rẹ̀ ṣàṣìgbàṣìgbà tí kò ń bòde Ọ̀yọ́ jẹ́. Ọ̀yọ́ náà ti ní kó lówó gbowó kí wọ́n fòdà tọwọ́ rẹ̀ ẹlẹ̀ kó mọ́ lọ torí kíni torí kó lè bá a jogún kó lè bá a dìjà ọmọ aládé kó lè ríjà níbẹ̀ nínú ilé àwọn bàbá ẹ̀yìn. Ọ̀yọ́ mi di méjì ọmọ tẹ̀ẹ̀là nílé Aláàfin òwò adé ẹlẹ́wùwẹ̀tù àrẹ̀mọ́dókun àrọ́mọdọ́mọ láwa ní ìyàmú bí ẹ̀yà agogo ìjà. Ọwọ́ adé mo forí balẹ̀ ọwọ́ adé mo forí balẹ̀ ọwọ́ adé mo forí balẹ̀ f'Aláàfin o ẹ ṣe kábíyèsí f'Aláàfin. Àṣàkẹ́ akéwì òun lè mí jẹ́ ọba tó Àṣàkẹ́ mo lémi ò yájú sọ́ba Aláàfin ò ṣe é rín fín. Aláàfin èyí ṣe pé bàbá ńlá bàbá ẹnì kọ̀ọ̀kan. Ọ̀yọ́ mi di méjì ọmọ tẹ̀ẹ̀là.